Lónìí mo fẹ́ kọ́ yín bí ẹ ṣe lè wo àwọn recording kíláàsì tí ẹ bá pàjẹ́. Ẹ máa lọ sí cohort.techinyoruba.org. Ẹ máa lọ sí login. So mo ti tẹ ímeèlì mi àti ọ̀rọ̀ ìgbaniwọlé password mi. Nǹkan tó kù báyìí ni kí n tẹ sign in. Lẹ́yìn tí mo tẹ sign in mi tán, mo máa wá sí abala níbi tí à ń pè ní recordings. Mo bá ti wá sí recordings yẹn, ó ní yìí ó ti sọ gbogbo àwọn recordings tí mo ní. Recordings ẹ̀yọ̀ kan ló ṣì wà níbí, ìyẹn ti cohort 126 onboarding session. Àsìkò tẹ bá ń wo eléyìí ó lè jẹ́ nǹkan mìíràn ló máa wà níbẹ̀, àmọ́ mo kàn fi èyí ṣe àpẹẹrẹ ni. So tí ẹ bá ti tẹ watch recording tán, ó máa ṣe kí ni, ó máa sọ fún yín pé tọ̀ recording page recording passcode required. Ìyẹn ni wípé recording yìí o, ẹ nílò password kan kẹ́ tó lè rí wo. So this recording requires a passcode to access. Please copy the passcode below before proceeding. So ká copy passcode yìí kó tó di pé a tẹ̀síwájú. Kí la máa ṣe o? A máa tẹ bíbá yìí, a máa ṣe kí ni? A máa copy ẹ̀. Tàbí ká tiẹ̀ kúkú copy gbogbo eléyìí bá ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ká sì right click, ká sì tẹ copy náà. Lẹ́yìn náà ni ká ṣe kí ni? Ká open recordings. So tá bá ti open recordings yẹn tán, ó máa ṣe recording yẹn. So kí ló tún kù, ó máa ṣe kí ni o? Ẹ máa paste password tá copy yẹn. Tàbí ká right click ká ṣe kí ni? Ká paste. Lẹ́yìn náà kí ló kù? Watch recording. Network ló ṣe bákan. Ṣe ti rí báyìí? Ó gbé wá bí ó gbé wá? Ó ti gbé wá báyẹn. So now ẹ jẹ́ kí n fi nǹkan hàn yín náà. So yàtọ̀ sí pé bóyá tá bá tẹ watch recording ó máa gbé pop-up wá. Ibì kan tún wà níbí báyìí náà níbi tá a ti mẹ́nu bà ó ní recording access details. Ó ní ṣe ti rí. Ọ̀nà mìíràn tún wà tí ẹ tún lè gbà yẹ̀wò náà tí ẹ bá lọ sí sessions níbí báyìí. Ẹ bá rí níbi sessions yìí ó máa sọ fún yín pé view recordings. Lè ṣe kí ni, tẹ bá tẹ view recordings ó máa gbé yín wá sí recordings page yìí náà ló máa gbé yín wá. Ẹ ṣeun. Ẹ ṣeun, mo dúpẹ́, mo mọ rírì yín.